video yi lo sodo olore pe a 400,000 ni ru eni yi lohun wa mo fun ni 1 million olohun ba wa fe video yi sodo re an baraka la ilaha illallah an baraka muhammadu rasulullah sallallahu alayka ya muhammad aje wa baba kiri suratu al-fatiha ko kaluku wa da ma bere ore lo billahi minashaitanir rajim بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين gbogbo ẹni tó bá nígbàgbọ́ pé kóhun tó kù lórí péjì mi yìí kí ni ò ní yìí tó sùn wípé ọlọ́run lè sọ ìbànújẹ́ òun di ìdùnnú ẹjẹ́ ṣe ámínà mẹ́wàá tó hó dáadáa ámínà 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 ámínà. Àyàwó ọba ara ẹ pe àká nọmba nítorí àwọn tí ó tún dàrú mọ lójú àbáwọn àbá fi àká nọmba wọn sí ni ẹ pé káwọn yẹn lè mọ ipá àká nọmba yẹn ló wà bẹ. 02 71 06 44 77. Wema Bank àbí kíni ó gbé wá ó kọ ojú ó gbé wá tọ́yì ìbátú ọba ara mo rẹni kejì lorúkọ tákàtì wọn ó gbé wá ọlọ́run ó gbò wá lásìrí ọlọ́run ó ní túnà sírí wa ṣùgbọ́n àánà rọ̀bíkà rọ̀bẹ̀lẹ̀ ní sàtì àmàyà síbú wàsálàmù aláàánú mùrìsẹ̀lì wàláhàmdùlélà ìrọ̀bìlẹ̀ àlàmì àsálàtù aláàánàbí yìlẹ̀kẹ̀rí àsálàtù aláàánàbí yìlẹ̀kẹ̀rí sọ̀rọ̀ wàlẹ̀ ان شاء الله لا قوة الا بالله ما شاء الله لا قوة الا بالله ما شاء الله لا قوة الا بالله السلام عليكم ورحمة الله وبركاته.